just celebrate our two families. Hallelujah. Seri jamba kan ma sele si awon kan won ni wi pe kun le save life won e je ka ge owo yen e kan le spare life won e je ka ge ese yen ninu rin ajo odun yi ati to ku te lo nu aye iru jamba yen oni wole yin loruko Jesu. Amen. Hallelujah. Mo celebrate grace in the house. Our Father in the Lord, more unction to function in Jesus' name. Amen. Mo de celebrate your mother in the Lord. Mami fumi eru. More grace in Jesus' name. Amen. Ajowu Olorun ninu aye yin from glory to glory. Amen. Thank you, ma. So mo tun wa mo dupe lowo Olorun fun awon glorious choir. Hallelujah. E ba mi pate fun Olorun ninu aye won. Seri ati ri orisirisi jo nibi loni awon yen ti jo gan. Mo wa imagine pe ta ba di orun iru jo wo lo tun ku ta fe jo gan. Sugba e se aje ka gbianju ka dorun Olorun fun wa lori ofe yen loruko Jesu. Amen. Ninu Genesis 32 verse 30 Jacob so pe o ni niyin ni ma pe ni Peneli nitori pe mo ri Oluwa loju koroju ati Wednesday lati wa nbi si enikan wa to ti ri Oluwa loju koroju si enikan wa to ti ri Oluwa loju koroju nenu gba temi de bi emi ti ri Oluwa loju koroju e je ka pate wo fun Olorun yen. Hallelujah. Ta ba wa nbi ta ti ri ninu la koja wa ija ti ose yo ba fi pari a pada wa pelu eri loruko Jesu. Amen. Egbe ori yin soke yin enu ona ki esi gbe yin soke yin lekun aye raye ki oba ogo ki o wole wa tawani oba ogo yi Oluwa ti o le ti o ni agbara Oluwa ti o ni agbara ni ogun. Egbe ori yin soke yin enu ona ki esi gbe yin soke yin lekun aye raye ki oba ogo ki o wole wa tawani oba ogo yi Oluwa awon omo ogun ohun na ni oba ogo. Aye raye o oba to dake ninu ola nla pelu iyanu ariru ala oba mi ase kan mateti onile ola olokiki ajobo gbengbeleku oba ti gegege danu. Afebe ina witi witi lala keji ajo kito rawe oba mi ope bo itari orisha danu olohun gbogbo ninu ohun gbogbo olori ogun olupilese olupese olufeni olukeni olulani olugbani oyigi yigi o Aditu ba pariwo re ki gbogbo aye gbona oyigi yigi o ale o ba pariwo re ki gbogbo le mi tititi. Oh, yigi yigi o oda na ti loluwa oluwa ologo olusogo olugogo olugope olugbayin olusola olusegun olusheda ye ologulu to oko to koja lo ninu afefe lojo si ina jojo eru jojo o fi lakala ka o pa kikanju lagbari alakoru subulu le o n jawo jase o kidoro ere ti ojo to rin de ti o fara kan mi o duro gbangba laarin okun pupa awon omo israel won koja ni agbele gbogbo won dunu leyin igba yi lo lorun aditu wa se ma fere afoku ajuni lo bi abayin bọlọrun oni ni bi abaki bọlọrun oki ni bi abasa bọlọrun osa ni bi abage bọlọrun oge ni olorun ni o ma je harinu rode ni olowo kan awa eniyan lowoju so pe iru olorun wo le yi o kapo agbara re ti tobi to horun ko re ni rewa to baba mi o a
Iru olorun ta ori ton sise riri ele dun mare gbani gbani te gbani lojo ogun gbe gbona ganjanjan ọpọ ọmọ ni ja sọmọ da jẹ ele dun mare ọba gbogbo aye gẹri gẹri ti n gẹri apari o ni diri ton dirun awon dada fa aṣọ sẹ disaina to ran ka ba fe sinsin o kọ le fun kan tan oke te daya legbe lọwọ kan ọlọrun to fa aye gba din ni inu ata iru olorun wole yi o agbara re ti to bi to oruko re ti re wa to baba mi o ah iru olorun wole yi o o ba jẹ iru pade okwo o ba jẹ iru pade lọjọ ọjọ si okwo ọmọ dala aye orise ele dun mare ọba gbogbo aye ti lo ṣe. Oku Lazaru ojo kini ojo keji ojo iketa ojo ikerin o ti ko ti run oni Lazaru jade wa o eni to ti digugu dalaye e orise ele do mari oba gbogbo aye iru olorun wole yi o bi esi o agbara re ti tobi to oruko re ti e wa to baba mi o ah iru olorun wole yi o oba ti funi layo ti o lopin o nla wa sato bẹẹni o ọlọrun si ni o ni ọladọtun oba to nṣiṣẹ warawara ororo agbara o ji oku dide orise eledun mari oba gbogbo aye oku dalaye nipasẹ ororo e orise eledun mari oba gbogbo aye bẹẹni o ẹni ti o nile ọmọ o wa dọlọmọ iṣẹ iyanu ara meriri lele yi ọnu ọlọrun wole yi ṣe agbara re ti tobi to oruko re ti re wa to baba mi o ah iru olorun wole yo ena sana sa eniyan na opologbo olorun itunu eniyan bi tire olorun oba gbogbo aye o mu talaka jide lati ri eru pe joko pelu awon ma balade iru olorun wole yo olorun simioni agbara re ti tobi to oruko re ti re wa to baba mi o ah iru olorun wole yi o o pe iru olorun wole yi agbara re ti tobi to oruko re ti re wa to iru olorun wole yi o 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 iru olorun wole yi oruko re ti re wa to baba iru olorun wole yi o iru olorun wole yi o iru olorun wole yi o baba soro olorun oba to muri jade ninu ari olorun to pa gbogbo awon patapata oba ti o je ka ti de ni akolebu opo ojoro ti ran sile ti fi mu abiyesi ni o oba gbogbo aye lo nso wa o lo n pa wa mo ki so gbo ori ita wa rararara te mo pe agbara kuku n be bi tatijo agbara itusile agbara igbeni dide ise iyanu ara meri bi tatijo kuku be sibe awa la o wa baba bi ijigani agbara n be bi tatijo se ba wa la ko ta o wa.
Dafidi, Psalm 115, verse 1. Only ki se fun wa Oluwa, ki se fun wa. Bi ko se oruko re, yo ni a fi ogo fun. Ejo awon ise iyanu ti won tin so emi ba won lenu eri ngba ti mo de ni. Awon eyan mi de tun so opolopo eri fun mi. Awon ise iyanu ta ti wa gbo yi, ti a ti ri to ti sele si wa ejo ta lo se gan. Abi prophet mi ni. Hallelujah. Hallelujah. Ohun ni eyin na ko. Ohun ni awon na ko. Olorin ledun mare oba ni o. Ohun ni eyin na ko. Olorin ledun mare oba ni. Get it last.
Oni wura ati fadaka ni ere won ise owo omo eniyan. Oni won ni otun o le fi riran. Won ni owo won o le fi mu kankan. Won ni ese won o le fi rin. Oni won ni imu emi yo jade lati mu won wa. Ese si o si gbogbo orisa. Si o. Ko le wi ko le fo ko tun le gba orisa kekere orisa la. Alenu ma fo jenere la. Eyi papo ondo bi asin. Bebe ondo bi asin. Afoju olilu ati ro le jo bata keke saworo ija. Kan kan si ari asa. E ta won sodo ka keke su. O si agbe won sodo ka keke su ga. E ta won sodo ka. E gbogbo aye e gbe keke su ga ho. Angeli e wo le fun lorun. Egbon mi o ti ku iyawo mi o ti ku sugbon awa complain ni lati January December gari mo mu laro mo mu gari losan mo nje lati lale eh on my flex but I don't walk don't can walk pelu awa awa we have less how we Bye.
ẹkọ iṣẹ iyalo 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 ologo ara ẹkọ iṣẹ iyalo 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 ṣe iyalo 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 nla iyalo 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 ṣe pe iyalo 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 nla iyalo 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 hallelujah ikan ba gbe eyan eyan ma so ni babalawo jade yo ni pe to ba ko be ogun mi da mi loju wa padan mi wo be ni o oruko jesu pe awa lo je ka wa nbi ati jojojo lataro ko ti susu wa amen so pe oruko jesu yi ge mi o oruko jesu yi ge mi oli mi o da mi loju pe oruko yen gbe yin dada be ni o so pe oruko jesu yi ge mi o oruko jesu yi ge mi oruko jesu yi ge mi o oruko jesu yi ge mi mi o to sa mi o se bo rara oruko jesu yi ge mi seyin to sa seyin se bo bi oruko jesu yi ge mi mi o to sa mi o se bo rara oruko jesu yi ge mi so pe oruko jesu yi ge mi o oruko jesu yi ge mi Ewa kiri eyin o siri ewa kiri oni e
ba ni enikan ti o ti bere kankan ninu gbagan e eni e ti miss popo e jo fun nebun ni eni to ba ni okan lokan lati bere ja bere lowo olorun oni ka la enu wa gboro lohun oku ba ti so le ti e loni yo de se fun wa iwoye amodun wa pada wa pelu eri oni e bere o eyin ori ka o e be o ti ya e be ni re oba mi ma se olu ba ba re be ja ti a lo sele Samaria lojo yen debi kon pa omo won je te ba se pon yen mo nje eyan awon kan wa tan je eyan na bayo sugbo te ba ye ke won legally won mo nje eyan a ti ri en to bi omo merin ti o ti kun kan pe je ka fi o se weekend ni ose yi sugbon olorun ti o je ki o ri be fun wa ohun to sele in country o lagbara gan sugbon isele to sele ni Samaria lojo yen Matthew 2 Kings chapter 7 yo sele ninu le mi ati eyin leyin ipago iloruko Jesu amen a o ni opolopo gbo wa la o jopo a o ni opolopo a o si ko sinu akaluko Jesu amen Jesu gbo wa la o jopo o amen o gbo wa la o jopo o a o jopo a o jopo ire o gbo wa la o jopo gbo wa la o jopo a o jopo a o jopo ire gbo wa la o jopo
floodgate of heaven. Let it rain upon us. Open the floodgate of heaven. Let it rain upon us. Hey, there shall be showers of blessing. As the promise of the Father. There shall be season refreshing. There shall be season of honor. There shall be season of glory. Open from glory to glory. Open the floodgate of heaven. Let it rain upon us. Open the floodgate of heaven. Let it rain upon us. Open the floodgate of heaven. Let it rain upon us. Hey, there shall be showers of blessing. As the promise of the Father. There shall be season refreshing. There shall be season of honor. There shall be season of glory. Open from glory to glory. Open the floodgate of heaven. Let it rain upon us. Hallelujah. Only how your life is open while we pray. Àwọn ẹlẹ́ṣẹ̀ náà máa jẹ ọ̀pọ̀ tiwọn. Àwọn ọmọ tí wọ́n á jẹ ọ̀pọ̀ tiwọn. Bóyá o mú para àbó o mú para, ọ̀pọ̀ wà fún ọ. Ẹni tó ńlá igbó, tí ò lá sweet mọ́ tó yẹ pé igbó ló ńlá, òun náà ó jẹ ọ̀pọ̀ tiẹ̀. Gbogbo àwọn alágbèrè, wọ́n ó jẹ ọ̀pọ̀ tiwọn. Alọ́kóló kígbe náà, wọ́n ó jẹ ọ̀pọ̀ tiwọn. Àwọn ọlọ́tẹ̀, ọ̀pọ̀ tiwọn náà wà nù kúlà. Àwọn àtújọ ẹkú dáadáa, ìyá ọ̀pọ̀ ọlọ́pọ̀ nǹkan tẹ́ jẹ, ó wà nù kúlà. Ẹlẹ́tẹ̀ẹ̀kan yóò jọpọ̀ o, gbogbo ọmọ tí ó jọpọ̀ o, nìkanàkan wọn ó jọpọ̀ o, gbogbo àtẹ̀yìn ó jọpọ̀ o. Loke loke le o ma lo loke loke le o ma lo prophet eyin o ma ni rele
dokun se ba roko mi eh mo gba mi eyun ko ya be ba roko mi du eh baba e dokun wa be ba roko mi e mo gba mi mo roko mi ajosun lana ni mo ji lare mi nikan mo ri e dokun e ba woko mi gbogbo ijo dokun e ba woko mi baba be ba roko mi ni e dokun ti wo bo tin kakiri latekan kilo n wa ka ah oko mi ni mo wa ajosun lana mo ji laro mi o roko mi mo ati mo tun dodo ore mi oyin na tun so pe o roko ohun mo ba dodo ara ile mi o na won mo lohun ori edoku ka bi o ba gba lo ti su mi mo bi ton lo edoku e ba won oko mi oko re ko nilo ko wa kaakiri mo baba o gboro ti bibeli so ni kini bibeli o mu okan a fi ekeji sile o ni awon meje o mo lo ni ona oko o ni a mu okan a fi ekeji sile o ni awon meje o sun po o ni a mu okan how fi ekeji sile baba doku sojo ti pe ni olorun ti se ikori aye ni yen sojo ti pe ni ah o ni lo ki dajo fun yan yo wa bi o le loru e gba mi e do o ti de bi o lo loru oko re o mura sile sugbon iwo o mura sile tori e la bi so pe o ti ton la wa so awa okuro orun rere ko si fun ere mo le sare tete ko ni o dele Edo mare londe ni la de mi la de ye in ba won de le kinde paradis la i mami o ti ton la wa so awa okuro o oru rere ko si fuwe mo le sare tete ko ni o de le Edo mare londe mi la de mi la de ye in ba won de le kinde paradis la i baba mo wa de paradis la i fa mo wa de Ori ọgbẹ lẹyi o mo ade paradis lai para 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 ori ọgbẹ mo ade paradis lai para mo ade paradis lai para ẹjọ kọlaye ko mo ade paradis lai para mo ade paradis lai para ijiji o n ko mo ade paradis lai para mo ade paradis lai para ọpọlọpọ. Amen. Ejo e mo isifila. Rani e mo bo. Ate mi e te mo bo ejo. E ba npa te fun Olorun ayin. Let's start for God in their life. Ya to si pattern ni. Se yi ko praise and worship ti o ni je pongpongpongpong. E ko. Eh, the ministry se ri ni. O te ba da wa nu le ko. E le ko te ba wa nu le. Let's pray chance today. I love to pray for them. That God should lay His powerful hands on them. Take this ministry into international level. Global standard. Take it to global standard. America. America. This one can enter America. We prophesy to them. Christ's grace. Prophesy to them. Ministry yolo kakiri this agbaye. Ministry will go all around the world. Lo ile. You will not go down. You will not die. You will not be born. Convention this convention that you have come, God will open heaven for you. Your mind will be at rest. You will do exploits. You will do exploits in the name of Jesus. Promises will come to fulfillment. Miracle will happen. Jesus our Lord. Hear the voice of the Lord. Go and obtain mercy. All struggles and frustration in your ministry disappear today. Money will not fail you. What you need that will make this ministry easy, God will release. Your mind will be at rest. Jesus our Lord. Let's clap for God in their life. God bless you. Thank you. God bless you. Oh!